àṣeyí ṣàmọ́dún Olúṣọlá Benedict ọmọ bàbá Músọ́sá ni mo kún ké sí òye ìgbà rẹ̀ tí nùyọ́ Ọlọ́run bá ò ní jókan ẹ̀gbọ́n mi ní o ẹ̀gbọ́n mi ní adopted uncle tèmi gángan sáà ni mo kún ké sí ẹ̀gbọ́n mi ní ó ṣe mí bí ọmọ ìyá ẹ̀ gangan ni ẹ̀gbọ́n mi ní. Ó pè tèrèǹtè ó pè tèrèǹtè ó pè tìyá dá ó pè tìyá dá ẹyẹ kan bẹ́ẹ̀ lágbàlá o nílé alákọ̀ọ́mú ó pè tìyá dá ó pè tèrèǹtè ó pè tèrèǹtè ó pè tìyá dá ó pè tìyá dá ẹyẹ kan bẹ́ẹ̀ lágbàlá o nílé alákọ̀ọ́mú ó pè tìyá dá bẹ́ẹ̀ bí bọ́dún bá dé ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún o bóyí ti mọ̀ tiẹ̀ nínú afárá bẹ́ẹ̀kú ti mọ̀ tiẹ̀ lálàrè gẹ́gẹ́ bẹ́jọ láti mọ̀ tiẹ̀ nínú àpá Olúwa fi káyọ̀ mi ayọ̀ ayé rẹ̀ kú nídìí ìbànújẹ́ lásán lọ́rùn ọba ọlọ́lẹ́yẹ ṣe bí wọ́n ṣànímọ̀ òkun ké sí ọlọ́rẹ̀ yóò máa pọ̀ sí ni ayé ọmọ ayé ò sí ni ní tẹ́bí tó ti níyì lásán lọ́rùn ọba Benedict ṣe bí wọ́n ṣànímọ̀ òkun ké sí ọmọ bàbá àmúsanlé lọ́ba wà ní ọwọ́ òde yàrá lọ́ba wà ní ọwọ́ òde ǹkùlé lọ́ba wà ní ọwọ́ kankan lé bọ́tí àrán ní ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ gọ̀ǹgọ̀ gbéra nílẹ̀ ẹ̀kọ́ dìde òwò Olúṣọlá òbí kò sún ní ṣẹlẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan ọmọ pé tí mo dùn ṣé ń bẹ̀ ń lé ní àbọ̀rọ̀ òde ọmọ pé tí mo dùn ọmọ Olúbùnládé ọmọ rẹ̀ máa pé ìṣèlú ni wọ́n kí wọ́n nílé bàbá tó gbé bí yín lọ́mọ gangan ọmọ onílùkùn méje ni wọ́n pè wọ́n nílé bàbá tó gbé bí yín lọ́mọ gangan ọmọ onílù ajíní ọmọ ládé nìyàn ọmọ olódò kan tó sàn tẹrẹrẹ ọmọ olódò kan tó sàn tarara ọmọ olódò kan tó sàn wéréke onípẹ́lẹ́ ojú ò gbọ́dọ̀ bù mú alágbájá àtẹ̀ríyàn ò gbọ́dọ̀ bù sọ́sẹ̀ nílé àwọn bàbá rẹ̀ ògèrè oníṣòròbó ni ó pọ̀ mí náà gbẹ nílé bàbá tó gbé bí ọlọ́mọ gangan ṣòròbó èyí wò mí lé bàbá yín ọmọ níyàn nílé jẹ́ àtẹ̀sùn ni wọ́n kí wọ́n nílé bàbá tó gbé bí yín lọ́mọ gangan ọmọ alẹ́kùn nílé jẹ́ lá ní funfun ẹni pé bàbá yín lájẹ òkùnkùn lọ ẹni pé bàbá yín lájẹ onírọ́nú ṣé bíbẹ́ orí ni bàbá yín fi mọ́ mi nílé àwọn bàbá tó gbé bí yín lọ́mọ gangan ẹ̀gbọ́n mi Olúṣọlá ọmọ àjẹ nínú ọlá ọmọ àmú nínú ọlá ọmọ àgbẹ̀ nínú ọlá ní lásán Olódùmarè ọba bó tilẹ̀ wù ká ọpẹ́láyé tán ni mo sáré ọmọ orí ẹ̀ ò ní burú ìṣẹ̀dára ò ní gbà ọbọdé wọn náà tún sọdún èyí náà ní sọdún ìbànújẹ́ ìgbà rẹ tí dùn yóò lọ́rùn ọba oníjó kan láéláé ní bùnìbùnì kan ọba aráyé ní ìjọ ẹ̀sìn gbogbo ohun tí dùn mọ́ ẹni náà ní ìgbà ọlẹ́kùn láti lọ́rùn ọba gbogbo ohun tí ń gbomi jẹ́ lójú rẹ̀ lÓlódùmarè ìjọ sọdayọ̀ bàbá bẹ̀ pátá ní nǹkan ní ewu ìlàtẹ̀ nǹkan your one and only baby sister rẹ̀ mi àkéwìlẹ̀ ìjọ ọmọ ẹ̀dúnjọ́ bí.